There have been too much of my life lọ́pọ̀lọpọ̀ nǹkan wà nú ayé mi where I was first. tó jẹ́ mi mo David. fira mi ṣàkọ́kọ́. David, that's right. Brother Mark, Wọ́n lóòótọ́ ni oníwàásù or Dáfídì. my will, Tó jẹ́ pé ìfẹ́ tèmi, my lusts, ìfẹ́kúfẹ́ mi, my vengeance, àwọn pé mo fẹ́ gbẹ̀san, my pride, ìgbéraga mi, my dreams, àwọn ọ̀ràn mi, my hopes, àwọn ìrètí mi, my ambition gbogbo àwọn ìgbìyànjú tèmi, ìfojúsùn mi were first. tó jẹ́ òun mo fi ṣàkọ́kọ́. And if you do not lie right now, Tó o bá parọ́ fúnra rẹ lálẹ́ yìí, there have been too much of yours that's been the same ọ̀pọ̀lọpọ̀ way. nǹkan ló wà nú ayé rẹ tó fi ṣàkọ́kọ́. I know how the demons feel about Christ. Mo mọ̀ bí àwọn ẹ̀mí òkùnkùn ṣe They ń tremble. nípa Jésù, ẹ̀rù bá wọ́n gbọ̀n jìjì ni. I know how the Father feels Mo about mọ̀ Christ. nípa bí tí bàbá ọ̀run ṣe ń rò nípa Jésù Kristi. I know how the angels feel about Mo Christ. mọ̀ nípa bí àwọn áńgẹ́lì ṣe mọ̀ nípa Kristi, ìmọ̀lára wọn. And I want to align my life to feel that way toward Christ. Èmi wá jẹ́ kí ayé mi kó mọ́ jẹ́ pé òun náà lè ṣe bẹ́ẹ̀ sí Kristi kó lè fi ṣàkọ́kọ́. The important doctrine of the preeminence of Christ Ìṣe pàtàkì ẹ̀kọ́ nípa ìjẹ́ àkọ́kọ́ Kristi. There would be no world as we know it if it were not for the preeminence of Christ. Kò ní sí ayé tó a mọ̀ lónìí tí ì bá ṣe pé Kristi jẹ́ àkọ́kọ́. In the beginning, God, Ní àtètèkọ́ṣe Ọlọ́run, or in the beginning, Christ. ní àtètèkọ́ṣe àbí ní àtètèkọ́ṣe Kristi.